ni mo ni mo gbo ohun igbe ohun igbe ti mo gbo ko ju ohun aiya iya ni mo ya ase abi amo ni robi ka to wi ka to fo nla gbo gbe omo tuntun abi amo oku oro omo e barika e ku ewu omo unje ati mo pe o Jesu iyanu oludamoran olorun alagbara baba yeraye omo lede alafia keresi meside keresi meside keresi meside keresi meside ile wi na keresi meside ati bi oluwa ati bi oluwa ati bi oluwa abi ni bujeran olubalade o ati bi ni bujeran yesu ti kore de Jesu ti kayode Beni o Jesu ti kayode Igbalambela po repete Igbalambela po repete Igbalambela po repete Ejade eje ka sajoyo wa Jesu olugbala ti daye Ewa ka jijo se ajoyo wa Jesu olugbala ti daye Emi ayin baba Emi ayin baba Emi ayin baba Fodun tuntun yo Emi ayin baba To mu wa ri layo Emi ayin baba A po rire o Ayo ogbaye olugbala gbogbo araye de Banjo keresimesi lode A sese losu Osu usara binti binti Oba mi ani kaye made o Oba mi ade la jade Awon to wa lokuku birimu birimu tiri molere O wa saye lati gba wa la lowo okun amunisin laye Lani nani nani o ma sagita ni nani epogi gogo melara ni nani egungun gogo agbaye e wa wo Jesu Kristi oba wa to loyun ara re to bira re to si sora re loruko Banjo keresimesi lode isu parada odiyan agbado parada odeko okunkun birimu birimu o parada imali opo okunkun de ebi kalugbe ayo de oju lowo yo ni popo banjo ayo kalugbe iyanu oludamara baba yeraye olorun alagbara omo alaje alafia Ibukun gbogbo awon ibukun imale awon imale igbala gbogbo eniyan oro kanka eledumare ibi re yato bibi re eledumare oba alagbara giga giga oba ti je mesaya ah abarika gbogbo agbara aye apo owo lomi gbanjo keresimesi re lato wa jibi yesu family worldwide tan wade tan so de tan gbe de tan yin de tan gi de o akan la fi gba enu la fi jowo re eyan ti se keresimesi ti o ni jesu ayeye lasan ni se odun dudun to si tun wole de eja se ledumore eyan to ba se ledumore ni jesu o si pada o happy new year